ó ráfin oní òòró òsà ṣẹ̀ǹgbẹ̀dú kẹ́ owó lójókòó yìí kò sí nǹkan tá a fẹ́ mú bí tí ò ní sanwó rẹ̀ ó kájú ẹ̀ ni. ó gbẹ́nu rẹ̀ sọ̀hún alátẹnujẹ òsì awákùmọ̀rin tí náà fẹ́ kàn gòjọ wòlé tẹ̀sẹ̀tẹ̀sẹ̀. àmọ́ pé ẹlẹ́mu ègbé gbogbo ẹnu ẹ̀ sọ̀hún sá. Àdìgún tó ń wò yìí àwa àti ẹni kówó tó dé àjọṣe kékeré ni kò wá dì sí owó wa lè dé tán ní ìsìnkọ́ wa lóhùn ó gbàgbé owó àwa yìí níbo àjọ náwó ìdójú àmì ni kó bẹ́ẹ̀ mú fún wa ká mú mú. iye ẹlẹ́mu ẹ̀ sì ṣe sùúrù. ẹ wo gbẹ̀yìn bá jẹ tí ò bá yó ìgbẹ́ lójú ó tì ó. kò sí iye mu táwọn tó jókòó yìí fẹ́ mu tipa ọkọ mi ọ̀ká o. Àbákẹ́ èèmọ̀ dà mọ̀ pé lóhun ọmọ bí mo ṣe tó ni ó sì mọ bí mo ṣe tó èyí tó wù ní í ṣe kó wá gbọ́ àmọ́ pé àbí wọ́n ti pókọ rẹ̀. bá ti ẹnu tòní yìí lọ èmi Adégòkè Àdìgún ọmọ gbọ́ kíkan ilẹ̀kùn mọ́tàkìjì ó ní bẹ́ni tí ń bọ̀ bá wá yá á jẹ́ pé tọwọ́ ẹ̀ tó jẹ lọ́fẹ́ wá san. Ìmọ̀ràn ọjọ́ kan. ọ̀rọ̀ Adégòkè ewé ata ni. ewé ata àwọn àgbà bọ̀ wọ́n léwé ata ìta tàájì. bàbá tó bí mi lọ́mọ iṣẹ́ àtòsí náà mo jogún lọ́wọ́ rẹ̀ bẹ́ẹ̀ mo gbọ́nú tàn pé iṣẹ́ àtòsí náà jogún ẹ̀ lọ́wọ́ bàbá rẹ̀ ni. sẹ́yìn lára sọ pé ẹ̀bí mi re ni àbí iṣẹ́ làá pè ń ṣe àbí gbìyànjú mi gan-an ni ò tó. Adégòkè kò ń gbìyànjú kò sì ń ṣiṣẹ́. bí ṣe ni ìyẹn máa ń rọ́jú ni. Ìmọ̀ràn ọjọ́ kan. nínú ẹ̀bùn bàǹtàbàǹtà tí kábíyèsí ní òun mú òfin ẹni tí tó bá rí ẹṣin ṣùgbọ́n ohun tí jẹ́ ọlọ́lá bá rí ọ̀rẹ́ mi ìwọ ló ní. bàbá èmi náà mo bá àwọn ọmọ yìí láti ilẹ̀ ọmọ mi ni wọ́n kò wá lè yá nìsín kí n pọ́ ọmọ mi kọ́ ni wọ́n. ṣé wo mọ̀ pé eégún bọ́ sọ sílé mi ó yàtọ̀ sí eégún bọ́ sọ sílé wa ni. gbìngbìngbìn ó sì mẹ́nu òun kàn. ẹ dákun ẹ gbọ́ náà o lè tó gbé kàkàkí ọba ni níbo ni ó ti fún ọjà rẹ̀. káàtì ẹ̀ wálé yẹn gbé ẹ̀sìn ọba ṣé yóò gùn ni àbí yóò gbé lọ sójà lọ́wọ́ ta kábíyèsí ẹ fọkànbalẹ̀ ààrẹ sìn. jẹ̀rọ̀lá ló rẹ̀ sìn. jẹ̀rọ̀lá ló rẹ̀ sìn. jẹ̀rọ̀lá ló rẹ̀ sìn. Ìmọ̀ràn ọjọ́ kan. bàbá kẹjẹ mọ̀ pé ìlẹ̀kẹ̀ kan wà lọ́rùn ọmọ náà ní ìgbàkúùgbà tílẹ̀kẹ̀ òun bá sì wà lọ́rùn ọmọ náà láburú kan ò ní ṣẹlẹ̀ sí.